A kú dédé àsìkò yìí. Ẹ káàbọ̀ sórí gbàgede ẹ̀kọ́ ayélujára. Welcome to today's online class. Orúkọ mi ni Aya Audu. Today we'll be looking at the topic titled Leta kíkọ, known as letter writing. It is one of the types of essay writing we have. What do we understand by letter writing? Letter writing is a means or a medium of communication that is put into writing. Letter ni ọ̀nà ìbánisọ̀rọ̀ tí a kọ sílẹ̀ fún ẹlòmíràn láti kà. And most of the time we expect the person to reply us. He said it is the medium of a medium of communication that is put down into writing. Ó túmọ̀ sí wípé a máa kọ sílẹ̀ fún ẹlòmíràn láti kà á. A kọ sílẹ̀ sínú ìwé, a sì fi ránṣẹ́ fún ẹlòmíràn. That is, you write it down and send it to somebody else, in which you expect what? A reply most of the time. Types of letter. We had two types of letter. A ní oríṣi letter méjì. Èkíní ni letter gbẹ̀fẹ̀, èkejì ni letter àìgbàgbẹ̀fẹ̀. Letter gbẹ̀fẹ̀ is what is known as an informal letter, while letter àìgbẹ̀fẹ̀ tàbí àìgbàgbẹ̀fẹ̀ is known as formal letter. Let me take that again. Letter gbẹ̀fẹ̀ is what we refer to as an informal letter. Kí ni ìtumọ̀ letter gbẹ̀fẹ̀? Letter gbẹ̀fẹ̀ ni letter tí a kọ sí ẹni mímọ̀ bí ọ̀rẹ́, ẹ̀gbọ́n, àbúrò tàbí ojúlùmọ̀ ẹni. This is the type of letter that you write to somebody that is well known to you, and they could be your òbí, which is your parents, ọ̀rẹ́, your friend, ẹbí, family members. What are those steps that we follow in writing a letter? Ìlànà kíkọ letter gbẹ̀fẹ̀. Àkọ́kọ́, kíkọ àdírẹ́sì ẹni tí ó kọ letter. Èyí tí a mọ̀ sí àdírẹ́sì àkọ letter. And it is always by the right hand side. That is why we say ó máa wà ní apá ọ̀tún òkè ìwé. Apá ọ̀tún òkè ìwé. The next thing is the date. And in your date, you are expected to include ọjọ́, oṣù àti ọdún tí a kọ letter. The day, the month, and the year. Then we have ìkíni ìbẹ̀rẹ̀, which is what we refer to as salutation. Ìkíni ìbẹ̀rẹ̀. Bàbá mi ọ̀wọ́n, if you are writing to your father. Màmá mi ọ̀wọ́n, to your mother. Ṣadé mi ọ̀wọ́n, probably to your friend. Kókó inú letter, the body of the letter. What are your intentions? What are those things you want to communicate? Then ìgúnlẹ̀, which is your word conclusion. Then ìkíni ìparí, èmi ni tìrẹ ní tòótọ́, èmi ni tiyín ní tòótọ́, depending on who you are writing to. Then the second type of letter we have is what we refer to as letter àìgbàgbẹ̀fẹ̀, or what you can call letter àìgbẹ̀fẹ̀. It's still the same thing. Letter àìgbẹ̀fẹ̀ ni letter tí a kọ sí ẹni tí ó wà ní ipò àṣẹ. That this is the type of letter that you write to somebody in position of what? Authority. You can write it to the governor of a state. You can write it to the principal of the school, which we refer to as ọ̀gá ilé-ìwé. What are those steps that are involved or you need to take in writing letter àìgbẹ̀fẹ̀? Àkọ́kọ́ ni àdírẹ́sì. It has two types of address. We have àdírẹ́sì akọ letter ní apá ọ̀tún òkè, and we have àdírẹ́sì àgbà letter, the receiver's address, ní apá òsì ìsàlẹ̀. Then you also don't forget to include your date. Don't forget to include your body of the letter. Then the next thing is conclusion. Then ìkíni ìparí. Your name is also important. You sign.
Then the last thing, you must make sure you write your name in full after your signature. One thing you should know is letter àìgbẹ̀fẹ̀ kì í gùn. There is no room for you to start asking